تناجيت بالرحمن في كل حاجة تواصلت بالأخيار أهل الفضائل به فقد ربي حاجتي وإرادتي وهم مقومنا بالتقى ودلائل أيا بهجة الإسلام والخير والثناء أدام بك رحمن فضلا كذا سنة أدام بك رحمن فضلا كذا سنة ابن باجا ودي شولوا ẹni àpọ́nlé tọ́lá níṣẹ́ zulija láàlì wàlí kìhàmì abẹ̀bẹ̀ ni mọ́kànjú bàbá wa. Ibn Bahaja òjíṣẹ́ Olúwa ẹni àpọ́nlé tọ́lá níṣẹ́ zulija láàlì wàlí kìhàmì abẹ̀bẹ̀ ni mọ́kànjú bàbá wa. Ìmọ́lẹ̀ dé òkùnkùn sálọ. Ìmọ́lẹ̀ dé òkùnkùn sálọ. Ẹni àfòdodo rágbé kò jíṣẹ́. Ọlọ́run kò wọlá bíbí ànábì. Abẹ̀bẹ̀ mi mọ́kànjú bàbá wa. Ibn Bahaja òjíṣẹ́ Olúwa ẹni àpọ́nlé tọ́lá níṣẹ́ zulija láàlì wàlí kìhàmì abẹ́bẹ̀ ni mọ́kànjú bàbá wa. wọlá àdìdì ìsàdálì àràbí Aliy àdàbí alimu dàbí àsìlẹ̀ yàtì bisájì àti wàlíùdù àríjà nàbí àríbàdàmì sáyà sílẹ̀ wàsàkísù sàrùlù mọ̀dàbí. aláyé ń fẹ́ yìí wọ́n fẹ́ yìí aláyé ń fẹ́ yìí wọ́n fẹ́ yìí kàrà òun máa gbé yìí lójijì. aláyé ń fẹ́ yìí wọ́n fẹ́ yìí aláyé ń fẹ́ yìí aláyé ń fẹ́ yìí kàrà òun máa gbé yìí lójijì. aláyé ń fẹ́ yìí. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أجا جوبه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. níjọ́ tí Olúwa bá ti Ṣẹ̀tánì jẹ́ àwọn màláíkà méjì kan wọ́n wá bọ́ sábẹ́ igi wọ́n wá ń sunkún àbá ànásírí Ọlọ́run wá bí lọ́wọ́ wọn pé kí ló fà á tí wọ́n fi ń sunkún. Ọlọ́run bí wọ́n. a ní Ìbílísù tó bá tiẹ̀ jẹ́ láàrin ìṣẹ́jú kan sí kejì ọ̀gá àwọn ni tẹ́lẹ̀ láàrin kádìjú káyà ó dẹ̀ dẹni èpè. ó dẹ̀ dẹni èpè. Ọlọ́run tó bá ṣe torí ẹ̀ lẹ́fí ń sunkún ni wala ta'manu fi makri ẹ má fọkànbalẹ̀ sí pé kí lèmi Ọlọ́run fẹ́ ṣe torí tí mo lè ṣe láàrin ìṣẹ́jú kan sí kejì kò sẹ́nìkan tó mọ̀. Allah. ìwọ tí o bá fẹ́ kí Olúwa yí kádàrá dáadáa tí ń bẹnu ayé rẹ̀ sí tí o dáa sọ pé a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. ẹni tí Olúwa bá bùn lọ́wọ́ dákun tẹ́wọ́ rẹ méjèèjì. tẹ́wọ́ rẹ méjèèjì síwájú ọba tó ní ọ́. ayọ̀ǹda èèyàn méjì kó má bá wa tẹ. tani àti tani. ẹni àkọ́kọ́ ta ayọ̀ǹda kó má tẹ́wọ́ òun lẹni tó bá ti dàgbà jù ánú Ọlọ́run lọ. tó lóun jù lọ. ẹni tí wọ́n ní Ọlọ́run ó ṣàánú fún tó níbi tá a bá dé yìí a nídìí ẹ̀ mọ́ dákun káwọ́ rẹ kò mọ́ tẹ́wọ́ rẹ. ayọ̀ǹda rẹ. ẹni ẹlẹ́ẹ̀kejì tí ò gbúdọ̀ tẹ́wọ́. ta lòun náà. òun lẹni tó sọ fún pọ́lọ́run ó ṣàánú fún tó ní kí lòun fẹ́ fàánú Ọlọ́run ṣe òun sì kéré. tó ní kọ́lọ́run gbé fẹ́ gbọ́n. ẹ tó bá sì kéré ṣàánú Ọlọ́run ìwọ náà káwọ́ rẹ kù. ayọ̀ǹda ẹ. àmọ́ tó bá mọ̀ ẹ́ kó ń retí àánú Ọlọ́run bíi tèmi báyìí
tó sì mọ̀ pé kò sẹ́nìkan tó lè ṣe fún àfọ́ Ọlọ́run náà tẹ́wọ́ rẹ sọ pé bismillahir rahmanir rahim. bismillahir rahmanir rahim. bismillahi nurun. bismillahi nurun. wa bismillahi sururu. wa bismillahi sururu. wa ayatul kursiyyi. wa ayatul kursiyyi. علينا تدور علينا تدور كما دار سور كما دار سور على محمد على محمد رسول ليس لها كفل ليس لها قفل ولا مفتاح ولا مفتاح من العشاء إلى الصباح بإذن مالك الفتاح فالك الإصباح بألف لا حول ولا قوة إلا بالله بيولوابان بلا رغبان كيبو شولو الله أكبر. يا طيب الأسماء يا من هو الله. nínú ilé tó ti mọ tí Olúwa ń jẹ tó ti mọ tó Olúwa mi ń jẹ tó ti mọ tó ran Ọlọ́run òun náà ní ilé Mawlana Hasbunallah. àbá kí ló wí. يا طيب الأسماء يا من هو الله. tí wọ́n bá ń wá wòlíì kan kí nínú wòlíì tó bá béèrè pé Bájà sọ mọ ẹnìkan tán pé ń wòlíì láyé yìí tí n bá mọ gbogbo èèyàn mo mọ Hasbunallah Shazali. يا طيب الأسماء يا من هو الله. ṣé ibi tẹ́yìn fọkàn wòlíì sí ẹni wòlíì wà rárá kò í ṣe bẹ́ẹ̀. etí Mawlana Hasbunallah fi jẹ́ wòlíì ìdí ẹ̀ mọ́ lónìí. ومن لا يسمى ذلك الاسم إلا هو. àwọn kan wo wọn wo nǹkankan dépòdépò tí wọ́n li ẹlòmíì kúwọ́tù ṣèitọ́níyà ló fi lu ayé kéṣe ti ìlàhíyà wòlíì náà lẹ́sìn mọ̀ pé torí pé ẹlòmíì fọ́jú inú ó fọ́ tìta tán bá sọ pé ojú jojú lọ kìí ṣàsọdùn bẹ́ẹ̀ ni ojú jojú lọ àwọn tó sì dá nǹkan mọ̀ wọ́n kéré sáwọn tí wọ́n dá nǹkan mọ̀ ìwọ tó bá mọ̀ pé Olúwa ń bẹ láàrin ẹ bá tún kíbò sí ọlọ́gbẹ́ Allahu Akbar. يا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. mo fi yún mo fi kí ọba tó tó kí ló wí jẹjàre. يا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ويا أحسن الأوصاف يا أحسن الثناء ويا محسنا أما الأنام بأسناء. akíwọlé àwọn bàbá wa. والله في Oganija. الأرض Allahu Akbar. والله في السماء. Mawlana Hasbunallah náà wọlé bọ̀. وبينهما لا شيء إلا هو الله. inú mi sì dùn pẹ̀lú bàbá tí wọlé bọ̀ ما yìí. كان من ربي La ilaha illallah. فإنك ربه. La ilaha illallah. وما كان من مولى فإنك مولاه. صلى عليك الله يا أدناني sallallahu alayhi يا wa sallam. مصطفى يا صفوة الرحمن. olóríire mẹ́ta kó bá yòbó Muhammad lẹ́ẹ̀mẹ́ta. يا طيب الأسماء يا من هو الله bẹ́ẹ̀ni. ومن لا يسمى ذلك الاسم إلا هو. صلى عليك الله يا أدنان يا مصطفى يا صفوة الرحمن. جلوسي قيامي
آمنا بليلتي على حب طه كل حال محمد صلى عليك الله يا أديناني يا مصطفى يا صفوة الرحمن. olóríire kó bá yòbó Muhammad kẹ́dẹ̀. sallallahu alayhi wa sallam. àbáwọ̀ àgbà Adásírí bàbá mi àgbà Oganija. adama Allahu ayato. kí ló pè wọ́n. qawmuni azizu jarum lakinnahum. kò sí tí mo tún fẹ́ máa parabuléètì fún kí n wọnú tí mo fẹ́ sọ lókù. ìyìn lórí ìjòkó ẹ̀yin ni ọmọ tí ò ní bàbá tí ò ní ìyá tí fi ń ṣe ìyá tí fi ń ṣe bàbá. qawmun azizu jarum lakinnahum. ẹni bá ní yín tó bá tún lówó ní bàbá kò ní ìyá ẹ sọ fún yín pé kò lọ́nà tó fẹ́ fi gbà sórí ire mọ́ nìyẹn. qawmun azizu jarum lakinnahum. torí tó bá ní ìyá tó bá ní bàbá oríire tó fẹ́ ṣe tẹ́lẹ̀ kò séyìí tí ò lè ṣe lára ti yín. qawmun azizu jarum lakinnahum. ẹ̀yin ṣojú ẹ tún sẹ́yìn adìẹ kú ẹ̀ẹ́dẹ́yìn ẹ̀nù torí pé ẹ mọ̀ pé ẹ̀yin náà ní di àkùkọ. qawmun azizu jarum lakinnahum. ẹni tí ò bá ṣàgbákò ẹbí burúkú rí kò ní mọ rírì ẹbí rere. àbáwọ̀gbà Oganija. adama Allahu ayatahu. gbogbo tí a padà sí aburú tí Olúwa bá sọ́dà ọlọ́mọgbé bá yín láéláé. amina ya Allah. ó kí gbogbo ẹ̀yin bá mi lórí kalẹ̀ ẹ dákun kì í ṣe ọ̀yájú. yasilu bi awwalidayni wa mawlidi. àwọn màmá wa Hasbunalah. àwọn màmá mi aríbidé sí ẹ dákun gbogbo ẹ̀yin ìyá àlùbákà ẹ̀yin wòlíì Ọlọ́run tó ṣe wípé inú ilé Oganija atọkùnrin àtobìnrin bẹ́ẹ̀ wọn ò ṣe fi ọwọ́ pa idà wọn lójú wòlíì gbogbo wọn. walau kanati nisa'u kamisli asin. ọba tó ti fún yín ní yàrá nínú ààfin rẹ̀ kẹ́ ẹ ti máa pàṣẹ olúwo nígbàṣẹ náà lẹ́nu yín láéláé. amiina. bí Muhammadin wa alihi. amiin. mo kí àfa mi Ọlọ́run dákun má jẹ́ ó burú fún yín láéláé. amiin. ọlẹ́kùn fàyà kún náà Ọlọ́run. amiina. abáwa Nasiri bàbá tó bí yín tàbí wa. ọba tí ò ṣe yín ní bí sàmọ́ wà ládùn fún wọn ó bá yín dúpẹ́ fọlọ́. alhamdulillah. tí a bá kí yín a kì í ṣe tàná kíkì tí yín di tọ́lá torí iṣẹ́ tàná ló bí tí yín èyí tẹ̀yìn náà bí ọ̀làláwò rẹ̀. Allah. ìdí tẹ̀mí fi wá sọ pé Mawlana Hasbunalah wòlíì Ọlọ́run tó káyé tó kọ̀rùn ni wọn. Olúwa sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. nígbà tó fẹ́ máa júwe àwọn wòlíì rẹ̀ ó ní ala inna awliya Allah. a'udhu billahi minash shaitanir rajim. ó sọ kíkẹ́ pẹ̀lú ohun tó wà lóye. bismillahir rahmanir rahim. ala inna awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun. alladhina amanu wa kanu farabalẹ̀ alladhina amanu wa kanu yattaquna lahumul bushra fil ayati dunya wa fil akhirah la tabdila likalimati llahi dhalika huwal fawzul adhim. alladhina amanu wa kanu yattaquna. nínú àwọn mẹ́ńtọ̀ tèmi Mawlana Shazili Hasbunalah ni. lahumul bushra. bàbá náà ṣe gbẹ̀yìn gbogbo ẹni bẹ lórí mi. fil hayati dunya wa fil akhirah. ọ̀nà tí mo yà ni Sumratul Muminin tí mo jẹ́ ni
taba be mo pe sha hasbunallah sani èmi na ba mo pe be لا تبديل لكلمة الله ذلك هو الفوز العظيم. ṣe tanu mo fẹ́ràn baba na dai dohun débi pé baba na fara wọn hàn mí in tí mo fi wá sọ pé Mawlana Hasbunallah wọn e ṣe àfáà lásán wọn ju gbogbo wòlíì tèmi mọ̀ lọ oni alladhina amanu àwọn tí wọ́n ní gbàgbọ́ nínú Ọlọ́run lódodo وكانوا يتقون àwọn tí wọ́n bẹ̀rù èmi Ọlọ́run Ọba وكانوا يتقون àwọn tí wọ́n ṣe tèmi Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba وكانوا يتقون àwọn tí wọ́n ṣe amúlùmọ́lá tí wọ́n ya fake mọ́ Ọlọ́run Ọba wọn lọ́wọ́ dábìlò لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. ibi tẹ́tí mọ̀ ẹgbẹ́ Hasbunallah wòlíì rèé Olúwa ní lahumul bushri ẹ máa fún wọn ní ìró ìdùnnú fil hayati dunya nígbà tí wọ́n bá lo ìṣẹ̀mí lọ́wọ́ في الآخرة. bábalẹ̀ ìgbà tí Hasbunallah lo ìṣẹ̀mí lọ́wọ́ ẹ wọ́ onítọ̀hún tí ó fi gbàgbàgà pẹ̀lú Mawlana Shazili Hasbunallah irú wọn ò pé méjì lásìkò wọn tí wọ́n bá bí Sheikh Adam ẹgbẹ́ ta ló kọ́ńkéwú tó wá jẹ́ Hasbunallah nìkan ni ó tó Allah wa sọ fún wọn ita fi me ko woli ni wọ́n ni ó ní lahumul bushri fil hayati dunya ó ní tá bá lo ayé lọ́wọ́ wọn ní kábàámọ̀ pé wo ayé wo na wa وفي الآخرة. akira tan sọ yẹn ke shal kiyama baba Oganija ìgbà tá bá kú láyé tán ẹ̀yin wọn lọ́lọ́run sọ ẹ wo àtijọ́ tí Mawlana Hasbunallah ti kú a sì tún gbúrò lé wọn dòní ẹ wo iye àwọn wòlíì tí wọ́n kú kan tó kú ẹ wo iye àfáà tí wọ́n kú lẹ́yìn ìgbà tán kú tán mélòó là ń gbúrò lé wọn bá ti ń gbúrò Hasbunallah. لا تبديل لكلمات الله. fọwọ́balẹ̀ klọ́ọ̀sì tó wà ń bẹ nìyẹn la tabdila li kalimatillah Hasbunallah wò ya fẹ́ẹ̀kì mọ́ lọ́wọ́ ọba wọn lọ́wọ́ ni kọ̀ọ̀rọ̀ wọn àti gbangba dọ́gba wájú Ọlọ́run ni. ذلك. fọwọ́balẹ̀ káyọ̀ àfáà mi ò sunkún lọ́la tó gbé kò ní lẹ́yìn ìgbà tó bá lọ tán torí tí ṣe kọ̀rọ̀ ó yàtọ̀ sí tó fi ń ayé la ilaha illallah Hasbunallah fi ń ayé ní kọ̀rọ̀ la ilaha illallah náà tún wí àmọ́ Ọlọ́run lẹ́ fi hàn wá ní gbangba ọ̀tọ̀ ní tẹ̀sí kọ̀rọ̀ kú wọ́n tún ṣe ìtọ́ níyà lọ́pọ̀lọpọ̀ yín lò ẹ̀rẹ́ pé fún wa ní ti ìlà yíyà ẹ bọ́lọ̀ pàdé. لا تبديل لكلمات الله. Hasbunallah wò ya fẹ́ẹ̀kì mọ́ lọ́wọ́ ọba wọn lọ́wọ́ anásírí ẹ̀yin náà gbẹ́sẹ̀ sí tí bàbá yẹn gbẹ́sẹ̀ sí ló fi ń yẹ yín ìjọ tẹ bá ti gbẹ́sẹ̀ kó ń bẹ Ọlọ́run náà ní pé tí bàbá rẹ ajókòó lára rẹ bọ́lọ̀ ti yọ àlùbáríkà Nuhu kúrò lára ọmọ rẹ̀ bàtí Nuhu fẹ́ máa pariwo pé ara ilé mi ni ó ní innahu laysa min ahlika kì í ṣara ilé rẹ̀ kò níwà dáadáa lọ́wọ́ ẹ ya fẹ́ẹ̀kì mọ́ lọ́wọ́ bá yín lọ́wọ́ bí bàbá yín ò ṣe ya fẹ́ẹ̀kì mọ́ lọ́wọ́ bá wọn lọ́wọ́ ló fi ń yẹ yín. ذلك هو الفوز العظيم. Ọlọ́run jẹ́ ọmọ iye gbogbo ẹ̀yin àfa tẹ́ ń lo ìgbà lọ́wọ́ wọ́n ní zalika huwal fawzul azim ẹni tó bá ní òní tí ò bá lọ́la kò jèrè. Ọlọ́run sọ fún yín nìyẹn ẹni tí ó jèrè lẹni tó ní òní táyé ń dùn fún lónìí gbogbo àfa tí ń lo ìgbà lọ́wọ́ lónìí bó lọ́la yóò ṣe rí ṣé tó bá lọ tán wọ́n pariwo àwọn ọmọ rẹ bá ṣe ń pariwo ọmọ Hasbunallah lónìí táàrin ìwà àtọ́lọ́wọ́n ọba rẹ ò bá dán tí ò gbé bí Shazili ṣe gbé wọn ò ní pariwo ọmọ tiẹ̀ o Ọlọ́run ló ń pariwo fáyé ọ̀tọ̀ ní tó ń ṣe ń kọ̀rọ̀ ní tó ń ṣe ń kọ̀rọ̀ ìlú Ọlọ́run ó tún náà sílẹ̀ nígbà tó bá lọ tán bó bá bò wọ́n láṣìírí kò ní bọ́ ọmọ rẹ láṣìírí. شهد الله ó soríire. أنه لا إله إلا هو. àṣírí ìgbà tí mo ní Shazili fara hàn mí mo máa ti sọ wallahi Rabbul Kaaba gbólóhùn tán sọ yìí gbogbo àsàlátù wa tá a bá ń ṣe lójoojúmọ́ láti máa ń ṣe ìjọ tí màá kọ́kọ́ wí jáde látọjú ogun Mawlana Hasbunallah náà pèsè mi lẹ́nu wallahu shahid kí mo fẹ́ gbà lọ yìí tí mo fi máa ṣe mùjámọ́lá mo fi ọba tó ní mi búra àwọn náà pèsè mi lẹ́nu mo sì gbé jáde mo wá sọ fáwọn ọmọ mo ní látòní yìí lọ gbólóhùn yìí ó ti wọnú gbólóhùn àsàlátù wa dábì lọ شهد الله fún ara Ọlọ́run ó jẹ́rìí أنه لا إله إلا هو. wọ́n kò sẹ́lòmíì àfòun لا إله إلا هو. kò sógun kan kò ságbára kan kò sóso kan kò sájẹ ká fọlọ. لا إله إلا هو والملائكة. àwọn màláíkà náà jẹ́rìí pé kò sẹ́ni ká fọlọ. وأولو العلم. àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run lódodo àwọn ẹni ire bí bàbá wa Oganija àwọn náà jẹ́rìí pé kò sẹ́ni ká fọlọ. قائما بالقسط. àwọn tí wọ́n dúró dédé tí wọ́n yá fẹ́ẹ̀kì mọ́ lọ́wọ́ bá wọn lọ́wọ́. لا
إله إلا هو الحزين ياكي olólùfẹ́ Ṣánzàlì ní ọlẹ́ kẹ́rẹ́ dídẹ́lẹ̀ kẹ́rẹ́ sọ pé la ilaha illallah wala ilaha illallah la ilaha illallah la ilaha illallah لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله عباد الله رجال الله رجال الله أعيننا يا أولي الله أعيننا يا أولي الله وكونوا عوننا بالله بفضل الله بقرآني وجميله وتوراتي وإنجيله وما في أي تنزيله عيننا بفضل الله ويا رباه يا ربي ويا كوثاه يا حسبي أسليا سيد القلب وألئكني بعلي الله ويا طاعة ويا توسي ويا إني ويا ياسي أنا عبد أنا مسكين عبد أنا مسكين شانزلي عبد أنا مسكين ومالي دون ذكر الله في أكل رجال لا يعلمون لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله نجاتنا لا إله إلا الله نجاتنا لا إله إلا الله وأمننا لا إله إلا الله شفاؤنا لا إله إلا الله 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 محمد رسول الله sallallahu alayhi wa sallam. gbogbo ẹni Ọlọ́run bẹ lára ẹ sọ pé Allahu akbar. Allahu akbar. bọ́lọ̀ ń bá ń bẹ lára èèyàn tó kan sára pé Allahu akbar. Allahu akbar. gbogbo ẹni tí ń bẹ pẹ̀lú wa àmọ́ kò ráyè wí kíní kò wí kejì wí kẹta pé Allahu akbar kabira. Allahu akbar kabira. àfàwọn Bahajatu Zaman. Adamallahu hayatahu. wọ́n sì jòkó yìí pẹ̀lú ọ̀rọ̀ sí jòkó tó dáa wọ́n sì sọ ń tọ́ dáa torí pé òun yìí sọ̀sọ́kúsọ tẹ́lẹ̀ náà wọ́n bá wa gbà lọ́gàá níjà lọ́wọ́ ó lè kún àlùbáríkà yín. àmín. alala hawla wala quwwata. illa billahi al-aliyyil azim. nígbà tí afáwa ń sọ̀rọ̀ lọ́wọ́